A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time tuntun lélẹ́yìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì lọ́fàṣẹ́ náà sì lè já sí ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ohun ẹ̀rọ máa kọ̀ọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell bá wa tẹ̀ tán kọ́ yóò gbọ́sọ̀ mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option a lé àti lí tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀ bá ti tẹ̀ tán èèyàn dára ẹ̀ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo àtàwọn ìtọ́ bá ti jáde. ọ̀rọ̀ lọ́dọ̀ọ̀rọ̀ Ọ̀yọ́ ló dà bẹ́ẹ̀. àwọn ọ̀rọ̀ yìí máa bẹ́yìn náà lójijì. ó ṣeéṣe kó ṣẹ̀rù bà yín, ó ṣeéṣe kó já yín láyà. ṣùgbọ́n bóyá torí pé kò sí ní tójú òrírí àti pé ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́ kò lè jẹ́ kó jọjú dàbí alára. Now mo bá fọ́nrán kan pàdé lórí ìtàkùn ayélujára. Bákan náà ni àgọ́ ọ̀já ò jẹ́ kó tutù. Àwọn náà fi àtẹ̀jáde síta. Mo wá rí ẹni tí ó sọ wípé kí Ọ̀yọ́ máa jó lọ, òun wẹ̀yìn wọn. A ń láti come to rescue of àgọ́ ọ̀já because àwọn aláìlẹ́nìkan àwọn ni wọ́n sé mọ́ bodè. Lóòótọ́ àwọn nǹkan tá à ń ṣe ó dé Ọ̀yọ́, ọkàn Ọ̀yọ́ ó sẹ́wò mọ́ wọn lára. Bójú ò tẹ̀ rí gbogbo ẹ̀, ojú ń rí ebú àtèpè tí wọ́n ń ṣẹ́ àti ìdúnkokò mọ́ni lóríṣiríṣi. ẹni arábá kan ní dúnkokò, ẹni arábá kan ní ṣépè, ẹni arábá kan ní bèébú. kí n mọ̀ dá yín lágara. ó possible ká play fídíò ọ̀rẹ́ mi ò pìtàn nílẹ̀ Ìbàdàn because òun ló ń prompt ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. ìtàn rẹ̀ làwọn Ọ̀yọ́ ń gbọ́ tí wọ́n fi nígbàgbọ́ pé àwọn ṣẹ́kù síbì kan. òun ló ń try láti tún àwọn nǹkan yìí ló ń try láti tún ṣe. òye yé mi pé èèyàn lè gbìyànjú, ẹni tí yóò sọ irọ́ dòótọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sì sọ irọ́ tí yóò sọ òótọ́ dirọ́ òun náà jagun ẹnu. ọ̀rẹ́ mi fẹ́ gbìyànjú láti sọ̀rọ̀ dòótọ́, òye ò tètè yé wípé ilẹ̀ ti mọ́, ẹ̀fọn ti fẹ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rí ibùsọ̀ adìẹ. now láì dènà pẹ̀nu àtẹ̀jáde tí Ọ̀yọ́ fi síta lélẹ́yìí tí wọ́n pè ní setting the record straight. Ọ̀yọ́ Legacy ló post ẹ̀ ó post ẹ̀ pẹ̀lú fídíò ọ̀rẹ́ mi ò pìtàn lẹ̀ Ìbàdàn tí mo ní mo fẹ́ play. Now setting the record straight, the sovereignty of the Alaafin and the irrefutable legitimacy of Ọ̀yọ́ Alaafin. ọ̀rẹ́ mi ò pìtàn bẹ́ẹ̀ bá mọ bọ́n ṣe táàgì yẹn bá ń táàgì ẹ̀ kò súnmọ́ bí nínú same video ó túra rẹ̀ ó dira rẹ̀. òye lè má yé tó bẹ́ẹ̀, òye lè má yé débẹ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀tọ̀ gbọ́rọ̀gbọ́rọ̀ ọ̀tọ̀. ká sọ ká gbọ́ Ọlọ́run bá fi yí àwọn kan nínú same video. ó túra ẹ̀ ó dira ẹ̀.
inú same video ó yẹpẹrẹ Ọ̀já ó fún Ọ̀já lágbára, inú same video ó fún Àtìbà lágbára ó yẹpẹrẹ Àtìbà. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́. Mi ò ní gbà kókó yín ju eléyìí tí mo ti gbà sẹ́yìn lọ, mo sì tọrọ àforíjì fún ọ̀bá eléyìí tí mo ti gbà sẹ́yìn. Technical issue ni mo ní, so ẹ foríjì mi lórí eléyìí. Now, setting the record straight, the sovereignty of the Alaafin and the irrefutable legitimacy of Oyo Alaafin, the attention of the public and the custodians of our heritage has been drawn to the fallacious and historically bankrupt claims such as this regarding the status of the Alaafin of Oyo in relation to Ago. Olóyè Aliu, God bless you sir. Ma appreciate àwọn tó fún mi ní sticker tí n bá parí ètò. Mo tọrọ àforíjì. Mi ìfẹ́ ní ìdálọ́wọ́kọ́ bí mo ṣe ń bá lọ yìí. Now, ohun tó jẹ́ kí wọ́n ṣe léyìí jáde kò ṣe lẹ́yìn àwọn iṣẹ́ tí gbogbo wa ń ṣe. Torí pa kíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Ọ̀pọ̀ lésù fi yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní safárá, agbópapọ̀ ìrùn ní magìyàn. That means iṣẹ́ tá à ń ṣe ọkàn wọ́n dẹ̀ mọ̀ wípé iṣẹ́ gidi la ń ṣe. So wọ́n wá fẹ́ debunk ẹ̀, wọ́n fẹ́ yí padà, kò ṣeé yí, yóò jọ sójú èmi àtẹ̀yìn náà. Regarding the status of the Alaafin of Oyo in relation to Ago, to suggest that the Alaafin is a tenant or that Oyo Atiba is a fiction is not only a reckless affront to the throne but a desperate attempt to rewrite a history that is already etched in stone and validated by the courts of competent jurisdictions. Ẹ rí pé wọ́n ti ń deny pé tenant làwọn jẹ́ lágọ̀ọ́ Ọ̀já. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bá a bá mólè sí là ń yan, bá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́lọ̀tẹ̀ dè, ẹni tá a ṣẹ́ tátẹ́gùn bá fẹ́ sí ó lè pò ń gangan ló ń ṣẹ́ni. Ọ̀yọ́ fẹ́ yọra wọn gẹ́gẹ́ bíi tenant lágọ̀ọ́ Ọ̀já. Ntí wọ́n ń try láti sọ ní ìsinmi pé àwọn gangan làwọn tẹ àgọ́ Ọ̀já dó, pé Àtìbà ló tẹ àgọ́ Ọ̀já dó, pé àlejò ń làwọn ará àgọ́ Ọ̀já. Ẹ farabalẹ̀ sà, ẹ farabalẹ̀ mọ̀. Now, okay, competent jurisdiction. History remains the ultimate witness. The establishment of the new Oyo capital at Ago was a profound exercise. New Oyo capital. Ẹni tó lè sọ pé òun gbé capital lọ síbì kan, ajẹni tó wà well established níbi tó ti ń bọ̀ tó wá fẹ́ change location ló lè move capital láti ibì kan lọ síbì kan. Kì í ṣẹni tó wà sí refugee, kì í ṣẹni tó wà ẹni tí ó rí kó yọ nínú ogun nínú ìjàmbá tí wọ́n wá gbà síbì kan tí wọ́n gbà á bẹ̀ tán tó wá fẹ́ donílé. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Kájá ó dúó, kẹ́kùn ò dúó, ká wá múrù ẹkùn káyìí lájá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Now, of the new Oyo capital at Ago was a profound exercise of sovereign prerogative by Alaafin Atiba. Under the constitutional framework of the empire, the Ekpo region, including Ago, resided firmly within the jurisdictional boundaries of Oyo. Can you imagine that? So, Ago ló ń gbé ní jurisdiction boundary Ọ̀yọ́ torí pé òpùrọ́ pìtàn lẹ̀ Ìbàdàn. Ó ń sọ fún ọ wípé Ọ̀yọ́ ló nílẹ̀. Ọ̀yọ́ òwò ló nílẹ̀. Sí Ọ̀yọ́ ẹ̀gbẹ́ Jẹ́bà ń ló débi tí Ọ̀yọ́ wà lónìí lọ́nà bó. Ọ̀yọ́ ló nílẹ̀ ló fo Ògbómọ̀ṣọ́ wá sí Àyàbí. And again, àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n máa ń sọ. Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ kìnnìkan irọ́ o. Gbogbo àwọn ìlú wọ̀nyí ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wà well established. Ìgbòho ti ń jẹ́ Ìgbòho kọ́ yòó tó débẹ̀, kò sí ti ń jẹ́ Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ reside ní Ìgbòho.
Ọ̀yọ́ jẹ́ refuge nígbò, Ọ̀yọ́ wá àbò lọ sígbò, Ọ̀yọ́ fara soko sígbò. Kì ó sí tí ń jẹ́ Ọ̀yọ́ gbò, ẹyọ́ kú ń bẹ̀. Ìgbòho sì wà nígbò odò ní. So kí ní jọ́yọ̀ gbò, kí ní jọ́yọ̀ Ọ̀yọ́ Àtìbà. Àgọ́ Ọ̀já làgọ́ Ọ̀já ń jẹ́. Ń tẹ́ fẹ́ ká establish nìyẹn. Ń tà dé máa establish ní ìsínú. So àlejò ní Ọ̀yọ́ ní àgọ́ lọ́jọ́kọ́jọ́. Náà ẹjá gbọ́. Including Àgọ́, resided firmly within the jurisdictional boundaries of Oyo. Can you imagine? The Alaafin did not migrate to a foreign land. Rather, he exercised his inherent authority as Ikú Bàbá Yèyé to relocate the seat of imperial power to a strategic territory within his own domain. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire bolẹ̀ wà. Where are you? Ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ yìí. Wọ́n ní Àtìbá wá pẹ̀lú authority. Àtìbá tó jọmọ ọba. Láwọn tí wọ́n dálé Olúewu. Ọ̀rẹ́ mi òǹpìtàn náà sọ kò mọ̀ pé òun sọ. Ó wọlé sí Ọ̀já gẹ́gẹ́ bí ọmọ ọba. Kìí ṣe bí ọba, kìí ṣe bí ẹni tó láṣẹ ọba lẹ́nu. Ó wọlé pọ́lọ́rú. Ó tẹ̀lé òfin àti ìlànà tí wọ́n fi ilẹ̀ fún. Okay o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ń gbọ́. The claim of original ownership by the Ọ̀já lineage is a historical distortion. Ọmọ káàárọ̀ oòjíire bolẹ̀ wà. Can you imagine that? It's a historical distortion. Records confirm that Ọ̀já himself was an immigrant from Obate. Tí Ọ̀já bá jẹ́ immigrant láti Obate, wọn ò jiyàn, ó wà nínú àkọsílẹ̀ ìtàn tiwọn pé láì torí àìsí omi, torí ẹ̀yà sálẹ̀, torí àjàkálẹ̀ àrùn làwọn fi kúrò ní Obate débi táwọn wá tẹ̀dó sí yìí. Ọ̀já ti lórúkọ, àgọ́ Ọ̀já ti lórúkọ, kọ́yìn ó tó débẹ̀, kẹ́nìbọ̀dì ó tó débẹ̀, káwọn aláworó tó dé. Ó lè ojúkorojú náà ń pelé yìí o. Ó lè ojúkorojú wọn ń pelé o. Ó lè ojúkorojú wọn ń pelé o. Okay, wọ́n ní Ọ̀já gangan lọ migrate wá. Yes, àwọn family Ọ̀já wọn ò jiyàn. Wọ́n ní àti Obate làwọn kọ́kọ́ dúró sí, àti Obate làwọn ti wá síbi táwọn wá tẹ̀dó sí yìí. Okay. Was an immigrant from Obate, a settlement already under the defunct empire's umbrella. Furthermore, Ọ̀já was not the first to arrive at that location. He met established community such as the Iyalamu, Adaralode, and Amoru already in situ. If Ọ̀já settled there as a subject of the crown, the Alaafin, as the supreme head of all Ọ̀yọ́ descendants, had the superior and absolute mandate to reclaim that territory for the survival of the empire and the Yoruba people. Ẹ bá ń gbé programu yìí. Ẹ bá ń pín programu yìí. Àwọn èèyàn wọ̀nyí fẹ́ ba ayé jẹ́ pátápátá. Sí Ọ̀yọ́ máa lè win ní ogun tán fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ọ̀yọ́ fẹ́ tún ìtàn kọ, wọ́n fẹ́ rewrite history, wọ́n fẹ́ tún ìtàn kọ entirely. Ọ̀já ti ń pè wọ́n lálejò láti ọdúnmọdún o. Wọ́n ò sọ nǹkan kan. Ní ìsìn ni wọ́n wá fẹ́ change Ọ̀já sí tenant, Àtìbá sí onílé. Wọ́n ní Àtìbá ní agbára láti change any jurisdiction sí tiẹ̀ níbi tó ti báyàn. For survival of the empire and the Yoruba people, ẹni tó dé àgọ́ Ọ̀já tó ní kí wọ́n fóun láàyè díẹ̀ kóun ìkógun jọ, kóun fi lọ gba Ọ̀yọ́ ilé padà, n ló ti yá wá di landlord ń bí làwọn Ọ̀já sì di tenant. All right.
This was a legitimate restoration, not an occupation. Alaafin Atiba did not conquer his people. He gathered them. The Alahoro communities, Akpara, Ajagba, Akeitan, Isheke, and others were not victims of expansion, but the very architects of this new glory. They integrated. So ńgbà táwọn Alahoro wá fẹ́ dádé, kí ló dé tẹ̀yìn Ọ̀yọ́ tó ń sunkún pé wọn ò gbọ́dọ̀ dádé? Ńgbà tẹ́ mọ̀ pé wọ́n kó ipa pàtàkì láti jẹ́ kí ìlú yìí ó kún sí. Kálukú wá láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo wọn ló confirm pé àgọ́ Ọ̀já ti débẹ̀ before anybody. Historically ó wà documented. Kò sí ní tẹ́ fẹ́ mú jáde lónìí tó lè change history tó ti wà well documented. Okay. They integrated into the new Oyo through a sophisticated social contract, moving their people to the capital for collective security while retaining ownership of their ancestral homestead. Ńgbà tí wọ́n wá retain ancestral homestead wọn, kí ló tẹ́ tún deny wọn ní right wọn? Torí pé ayé ìjẹgàba lẹ wá. This unique arrangement, upheld by modern judicial rulings, proves that the Alaafin authority was founded on consensus and imperial right. To deny Oyo Atiba is to deny the very survivor of our race during the 19th century crisis. Alaafin Atiba transformed a provincial settlement into an imperial capital, ensuring our culture, political authority, and identity remained indestructible. Those who now claim landlord status over the crown, Alaafin, are merely attempting to reverse centuries of established tradition and law. The Alaafin remains the sovereign. The land is his heritage, and the people are his strength. Will remain Oyo Alaafin by all standards, and the legitimacy of the throne is beyond the reach of the revisionists. Oyo is an indivisible entity, and the Alaafin is its supreme head. Our identity as Oyo Alaafin is absolute. Mr. Olufunso, God bless you. Ọ̀rọ̀ tí àwọn Ọ̀yọ́ fi síta tí wọ́n ń pín káàkiri lọ́wọ́ báyìí nìyẹn. Ṣé ti rí pé tí ló bá pọ̀ jù? Ẹ wo ẹjọ́ ẹlẹ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ sọ́n tó bá wọn lẹ́nu tí wọ́n bá ń bá lọ bẹ́ẹ̀. Àbí chief tenant ti fẹ́ di landlord lóru lọ́sàn kan òru kan lẹ́nu àná sóní. Wọ́n accept tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé landlord àwọn lọ Ọ̀já jẹ́. Ṣùgbọ́n nísìn àwọn ti di landlord. Àgọ́ Ọ̀já náà káwọ́ gbéra. Ìyẹn ni mo fi ń wo wípé ohun tí ń bẹ̀rẹ̀ bí eré bí àwàdà yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ṣé ká mọ́wọ́ ti gbọ̀ndùn ká máa wòran? Ìjà yìí bàbá fílẹ̀ fún àgọ́ Ọ̀já nìkan ṣé wọ́n lè dájà? Wọ́n nílò gbogbo wa, wọ́n nílò gbogbo wa, wọ́n nílò gbogbo yín. Àtẹ̀jáde láti Ọ̀já, láti àgọ́ Ọ̀já ń lélẹ̀ yìí. From fallen empire to refuge, a call for historical precision. If some voices from Oyo continue to respond with an inherited empire mindset, it becomes necessary for àgọ́ Ọ̀já to respond with documented history. Ìjà àtàn la fẹ́ jà. With documented history that carries weight, context, and chronology. The frequent reliance on the history of the Yorubas by Samuel Johnson cannot be selective. If that book is to be used as authority, then it must be read fully and honestly. Well, ìwé reference Samuel Johnson
wọ́n ra síkà fún mi. Abibat Moshood, God bless you. Nasiru, God bless you. Now, ìwé reference Samuel Johnson tí gbogbo wa condemn, including àwọn òyìnbó, wọ́n condemn ẹ̀, everybody, gbogbo ẹni tọ́ka ló condemn ẹ̀. Wọ́n wá fún alóje kan, wọ́n ní ìwé original ẹ̀ gangan, original copy ẹ̀ gangan bọ́ sómi ni. Ye àwọn kan ló wá sáré package eléyìí tó kù, baba ńlá rọ ni. Ìmí àkàndọ̀rọ̀ Awíkóńkó ń sọ categorically wípé bí instinct tèmi ṣe sọ fún mi, ó ní wípé ìwé yẹn kò bómi lọ, kò sí ní tó ṣe, ṣùgbọ́n tó ń kọ̀wé bá kọ̀wé yóò gbé fáwọn èèyàn kan kán bò ń yẹ̀ wò, kán bò ń kà wò, ṣé ò sí mistake ń bẹ̀, ṣé bó ṣe yẹ kó ń kọ́ ló ń ṣe kọ́. Làwọn èèyàn kan wá ṣàkíyèsí pé kíní yóò fẹ́ fọ́ Ọ̀yọ́ o, yóò fẹ́ fọ́ Ilé-Ifẹ̀ o, yóò fẹ́ fọ́ àwọn ìlú kan, yóò sì dín agbára Ọ̀yọ́ kù, ni wọ́n fi sáré lọ padà ṣiṣẹ́ lórí ẹ̀. Kò sí ti ń jẹ́ pé ìwé kan bọ́ sómi, bó ló ṣe bọ́ sómi? Ṣé wọ́n pàǹtẹ̀tì ẹ̀ lórí omi ni? Àbí bóòtù ni wọ́n fi mú ńgbà tán mú lọ? Gbogbo ẹrù tí ń lọ sókè òkun gbà náà ṣíìpù ni wọ́n máa pákéjì ẹ̀ dáadáa, bó ní ìwé tí wọ́n ṣe wá bọ́ sómi? Kí ni ń ṣe wá gangan lẹ káàrọ̀ òjìrè? Wọ́n dẹ̀ máa fún alẹ́ rí, àwa náà dẹ̀ máa jẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Àti ẹ̀ ní bèrè báwo ló ṣe rí? Wọ́n á sọ fún wa pé original ti reference Samuel Johnson gangan kọ fúnra lára ẹ̀, ó bọ́ sómi ni. Ńgbà tí wọ́n ti ẹ̀sọ́ bóyá ńgbà tí wọ́n ń kó bọ̀ látòkè òkun ńlọ bọ́ sómi, àbí ìgbà tán mú lọ lọ bọ́ sómi. Tó bá jẹ́ ìgbà tí wọ́n ń kó bọ̀ ní, ṣé kò sí lórí system wọn mọ́ tán print mi jáde? Ṣébi tí wọ́n ti print ẹ̀ wọ́n wá ṣẹ́ copy kankan kù lẹ̀ bẹ́ẹ̀ tán fi lè print another fashion. Bó bá jẹ́ ìgbà tí wọ́n lọ lọ bọ́ sómi, lọ́nà wo lọ́gbà bọ́ sómi? Gbogbo àwọn questions yìí ló yẹ ká béèrè lọ́wọ́ wọn, á béèrè. Gbogbo wa ń jẹ́ síbẹ̀ náà ni, torí pé kọ̀ọ̀kan wa kò gún wa. Àti pàápàá majority ló níwèé ọ̀hún lọ́wọ́, wọn ò kà á. Ìkọ̀ọ̀kan nu wa tó kà á náà ní kò dẹ̀ mọ́ ẹ̀. Bóyá torí pé ìwé ọ̀hún wọn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í fẹ́ náwó ńlá lórí ìwé. Mo rántí pé mo rà á lọ́dún 2018, mo sì rà á ní 11,000 naira ní 2018. The History of the Yorubas by reference Samuel Johnson, I bought it 11,000 naira. Nígbà náà sẹ́ńtì òrówó jẹ ní òrówó ràwé Yorùbá kan kí lọ́kàn. Bọ̀ torí pé mo fẹ́ mọ content inú ìwé ọ̀hún, mo fẹ́ mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So now, then it must be read fully and honestly. The same text often quoted in defense of imperial continuity also contains details that complicate that narrative. If modern Oyo wishes to carry the psychological weight of old Oyo's imperial glory, then history requires clarity. Old Oyo, Oyoele, was the ancestral capital. Ago-Oja was not founded by Atiba. It was an existing settlement before his arrival. Atiba's stated objective was temporary settlement. Yes, ẹ jẹ́ ń pẹ́ mọ́ ń bì fúngbà díẹ̀, kí n gbárajọ, kí n kó àwọn ọmọ ogun jọ, ká tó wá lọ gbàbẹ̀ ń padà, ká padà lé wa, ń tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Now, okay, Atiba's stated objective was temporary settlement pending the hope for reclamation of ancestral lands. History must not be romanticized, it must be ordered. Now, Atiba's arrival, ẹ jẹ́ kí n sáré sọ kí nìkan fẹ́ yẹ olólùfẹ́ mi. Ńgbà táwọn kan sunkún nínú àwọn ọmọ Ọ̀yọ́ wípé àwọn Ọ̀yọ́ Mèsì ò gbọdọ̀ gbadé, do you know pé wọ́n ti bọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn bàbá Sàmù more than 6 months ago? Ǹjẹ́ yìí gbọ́ rí pé wọ́n ti gbàlẹ̀ kí oyè lọ́rùn ẹni tán pè lọ́yọ́ Mèsì bàbá Sàmù yìí, wọ́n ti bọ́lẹ̀ kí oyè lọ́rùn wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
lára àwọn ayaba ànáná lọ advice Aláàfin pé gbogbo ohun t'Aláàfin ń gbà mọ́ra yìí tó bá jẹ́ Lámídì ni Lámídì ó ti gbalẹ̀ kí oyè lọ́rùn ẹ̀ yóò ti gbalẹ̀ kí oyè lọ́rùn wọn lòun náà bá bọ́lẹ̀ kí oyè lọ́rùn bàbá wa gbadé ẹni ọ̀gbọ́dọ̀ gbadé tí ìbáṣepọ̀ tẹ bàbá àgbà akin náà díẹ̀ wọn ó ti gbadé wọn jọ jẹ̀tẹ́. Okay, history must not be romanticized, it must be ordered. Atiba's arrival at Agoja reconsidered. A careful reading of Johnson compares a sober conclusion. Atiba did not arrive in Agoja as a reigning Alaafin presiding over a functioning empire. He arrived as a displaced prince, a survivor of imperial collapse. Bó ṣe rí gangan náà nu gbogbo ìtàn ló gbé kalẹ̀ bẹ́ẹ̀ a lè jàjẹ́ eléyìí dẹ́ni wíwà gbogbo òwe tí mo kà pátápátá gbogbo ìwádìí tí mo ṣe pátápátá ló fi hàn pé ọ̀dàlẹ̀ l'Àtìbà terrorist ni and mo láǹfààní àti pé bẹ́ẹ̀ lónìí torí pé ọ̀rẹ́ mi ò pìtàn Ìbàdàn establish ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo sọ sẹ́yìn wípé ibi ogun tán sọ pé àwọn mú Ọ̀já lọ mú Ẹlẹ́bù lọ mo ní jàǹdùkú náà gbogbo ń bá lọ o reality ni òun náà establish ẹ̀ bẹ́ẹ̀ ó wà nù fídíò tá play ó là mọ́ fàfà mo fi ṣe ìdí igi là bá lálẹ́ náà ni kò ní dọ̀la. ok bẹ́ẹ̀ ṣe máa ra sticker fún mi jàre níbi tẹ́ ti ń wò mí yìí lórí fóònù tẹ́ ti ń wò mí nísàlẹ̀ lọ́wọ́ right yẹn ẹ máa rí dollar sign kan bẹ̀ dollar sign yẹn lẹ máa click lórí ó máa instruct yín bẹ́ẹ̀ ṣe máa ra sticker fún mi tó bá jẹ́ pé ẹ̀yin ò rí dollar sign nísàlẹ̀ lójú screen tẹ́ ti ń wò mí yẹn ẹ máa rí ibìkan tẹ́ ẹ ti lè share program tí mò ń ṣe yìí ó máa gbé sign share wá lẹ́gbẹ̀ẹ́ sign share yẹn ẹ máa rí nǹkan mìíràn bóyá remix àbí download lẹ́gbẹ̀ẹ́ ẹ máa rí thanks ẹ scroll ẹ̀ débi tẹ́ ẹ fi máa rí thanks ìdúpẹ́ tẹ́ bá ti click lórí thanks yẹn á gbé lọ síbi tẹ́ ẹ ti lè ra sticker fún mi God bless you sir God bless you ma. Now gbogbo ìwádìí mi pátápátá ló fi hàn wípé ó ń jàǹdùkú ni wọ́n bí mo ṣe establish from first day tí mo ti sọ̀rọ̀ pa ìtàgọ́ Ọ̀já onísùnmọ̀mí ni wọ́n jàǹdùkú wọ́n ṣe wọ́n mọ̀nà ṣẹ́ kankan wọ́n mọ̀nà owó kankan especially Àtìbà àwọn dẹ̀ ni wọ́n mọ̀ọ́mọ̀ dìtẹ̀ wọ́n ti mọ̀ wípé Olúewu máa bọ́ sínú ogun wọ́n ti negotiate pẹ̀lú Ṣítà nílọrin pé àwọn fa Olúewu lé lọ́wọ́ o àràtọ́ bá wò kó fi dá o àwọn sá lọ ń tà wọn because ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun tán kó lọ àwọn ni wọ́n ní pẹ̀lú bá Olúyọ̀lé ni wọ́n jọ dámọ̀ràn ọ̀hún ibẹ̀ náà ti ó níbi tán ti dúró tán ti ń pínyè ìwọ ń fún wọn Basọ̀run ń fún wọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ti jọ sọ kí wọ́n tó ṣẹ́gun kí wọ́n tó kọ́wọ́ tó bá kí lórúkọ ẹ̀ kan tó wá má dé òǹṣẹ́. Oh my God. Now, Atiba's arrival at Agoja reconsidered. A careful reading of Johnson compels a sober conclusion. Atiba did not arrive in Agoja as a reigning Alaafin presiding over a functioning empire. He arrived as a displaced prince, a survivor of imperial collapse. One, collapse preceded migration. Bẹ́ẹ̀ni ngbà tí ibìkan bá tú ńlá kókó ń bẹ̀ tá a lọ bòmíì tá a kóra wa lọ bòmíì tá a kẹ́bí wa lọ bòmíì tó tá láàfíà bá tún wà ń bẹ̀ tàbí tá a gbọ́ pà láàfíà ń bẹ̀ ń bẹ̀. By early 19th century, Old Ọ̀yọ́ had fallen under internal instability. Internal instability yẹn náà àwọn Àtìbáyé náà ni internal instability and the prayer of the Fulani jihad. The imperial capital was abandoned, institutions fractured, the royal household dispersed. Now, okay, there was no intact imperial machinery relocating. Tí n bá gbàgbé rán mi létí pé mo fẹ́ sọ̀rọ̀ débi pé kí ló ṣẹlẹ̀ sí Ọ̀yọ́lé at the end of the day tí n bá gbàgbé ni o. Now, ẹ kó fún ọ ẹ fún ọ nọ́mbà mi
Okay, there was no intact imperial machinery relocating. There was no stable throne simply transferred. Kò sí imperial tí ń jayé ọlọ́ba tí ń pàṣẹ rẹ̀ bó ṣe yẹ kó pàṣẹ rẹ̀ tí ó wá kúrò níbi tí ń pàṣẹ lọ síbòmíì lọ sílẹ̀ míì tuntun. Kò sí àpèrè tí ó function tí ó mọ̀ ṣe dáadáa. Mr. Ogungbe, God bless you. Kò sí àpèrè tí ó mọ̀ ṣe dáadáa táwa gbé kúrò níbìkan ní comfort zone ẹ̀ tá gbé lọ bòmíì. The empire had already disintegrated. History must begin there. 2. Agoja was not empty land. The very name Agoja, meaning Oja's camp of settlement, reflects prior occupation and identity. The settlement existed before Atiba's migration. Yoruba history consistently showed layered settlement patterns. Early settlers established communities. Àwọn tó kọ́kọ́ débẹ̀ ló fìdí ìlú kalẹ̀ lẹ́niwé tá bá kọ́kọ́ dé. Tẹ́ bá wò mí dáadáa ẹ rí i pé mo jẹ́ kan nínú àwọn tí máa ń sòótọ́ ọ̀rọ̀. That is my own nature. Mo ní ìlú Ìpètùmodù tí mò ń claim lónìí. Àwọn onílù ti nílùú wọn. Ogun ló lé àwa kúrò lọ́yọ̀ọ́ táwa náà fi darapọ̀ mọ́ wọn. Wọ́n ń jọba ń bẹ̀, ìdílé wo kì í jọba ń bẹ̀, balógun là á jẹ́, akọgun là á jẹ́. So èmi ni mo fi tún wo wípé èmi yìí ṣe àwọn Ọ̀yọ́ ilé yìí ìran Ọ̀rànmíyàn ni mo ti padà lé. Àwọn ilé ìbàrìbá ló pọ̀ nù wọn, ìbàrìbá nu pé ni ọ̀rọ̀ yìí máa débẹ̀. Àwọn gángan ò lè jiyàn mọ́, kò sẹ́jẹ̀ wá láàrin wọn mọ́. Early settlers established communities. Later political authorities may consolidate or elevate them. Ìtọ́sẹ̀lẹ̀ lágọ̀ ọ̀jánu. Political authority láti bá lò. Ọgbọ́n ogun jíjà, ọgbọ́n káfẹ́ránṣẹ́nu káwàtì, ọgbọ́n jàǹdùkú, ọgbọ́n sùmọ̀mí. Ọ̀rẹ́ mi Òpìtàn, ó ní ọ̀já bọ́ sómi ní ogun Ọ̀tẹ̀fọ̀n. Gbogbo Ẹlẹ́dùwẹ̀ ní àbúrò rẹ̀ Ẹlẹ́bú náà bọ́ sí. Òun náà bọ́ sómi ní ó bómi lọ ni. Díẹ̀ ló kó Àtìbàgẹ́ ìbá bómi lọ. Kí ló dé tó jẹ́ pé ìrántí wọn omi ni wá ń pa wọ́n, omi wọn wá ń bá lọ. Ṣé wọ́n ń ṣèṣì bọ́nú omi ni àbíran wọn náà ní kán mọ́ bọ́nú omi? Béèyàn bá parọ́ kì í wá rọ́mi pa. Oko jàǹdùkú wọn ń lọ. Oko lọ́ni lọ́wọ́ gbà. Ńlá tí bá ń tẹ̀ wọ́n lọ náà ń rẹ́yìn wọn láti bẹ̀. Náà ń kógun ẹ̀yìn jà wọ́n. Wọ́n fi kó ẹ̀yìn pa wọ́n. Political supremacy is not synonymous with forced settlement. Atiba did not find an empty wilderness. He entered an inhabited space and succumbed initially to the authority he met there. Ó kọ́kọ́ gbọ́ràn sí wọn lẹ́nu ńgbà tó débẹ̀. Olódà Gíríjàgan 3. Relocation is not the same as founding. Ìyẹn kúrò níbìkan síbìkan. Báwọn èèyàn kan ò bá dábẹ́ ẹlẹ̀ ńbo ni wọ́n dé sí. Ìwọ náà ṣe lọ lágbó kálẹ̀mí làtìbà lọ fa gbogbo eléyìí. Kálẹ̀mí làtìbà ẹjọ́ láàrin Ògbómọ̀ṣọ́ síbi tí wọ́n ń pè lọ́yọ̀ọ́ lónìí. Igbó fẹlẹ́lẹ́ ń bẹ́ńbẹ́ o, igbó tọ́pọ̀ lọ́ ń bẹ́ńbẹ́ o, ibì kan bẹ̀ lèmi náà yìra dúró sí. Ẹ bá débẹ̀ tó bá mi ṣe bọ́ ọmọ ọba ni mí, má dẹ̀ sọ pé ilé bàbá mi ló débẹ̀. Kò sẹ́ni tí ń wọlẹ̀, kò sí sọ̀fíọ̀, kò sí tepurúlù, kò sí kámẹ́rà tá a fi wò ó, kò sí nǹkan kan. Ń gbọ́ ọba mi ń bẹ̀, ṣé mo dúró sórí ẹni, ìbẹ́ mi mọ̀ ọkọ labí, ìbí mi mọ̀ ọkọ dúró síbẹ̀. Mistake tí Àtìbá ṣe nìyẹn, costly one. Ìyẹn dẹ̀ máa hunt àwọn ìran rẹ̀ títí ayé àìnípẹ̀kun ni, yóò máa dùn wọ́n. No, now the title tenant ìwọ̀n ti ń dùn wọ́n wọnú egun ní ìsìn ká wọn lára. Wọ́n ti rí i pé gbogbo ayé ti mọ̀ pé tenant làwọn lágọ̀ ọjà. Especially nígbà tí wọ́n ti jẹ alágọ̀ ọjà tuntun tí gbogbo ayé sọ pé Aláàfin àgọ́ ọjà ni wọ́n jẹ yìí o, òun gangan ló yẹ ká máa pè l'Aláàfin o, torí pé òun gangan ló nílẹ̀, àwọn gangan wọ́n nílẹ̀ wọn. Gbogbo nǹkan yẹn ń dùn Ọ̀yọ́ gan gidi gan. Àwọn tó súnmọ́ wọn ló lè ròyìn báyìí. So ara ń kan Ọ̀yọ́ o, ara ń kan Aláàfin, ara ń kan Olúwa mi, ara ń kan Ọ̀yọ́ o, ara ń kan Ọ̀yọ́ o.
Now, gathering surrounding population. Okay, relocation is not the same as funding. Johnson described Atiba's movement as strategic relocation amid crisis. What followed was consolidation, gathering surrounding populations, reorganizing authority, and reconstructing political structure. The process reflects state rebuilding, not original founding. The transformation of Agoja into a new political center was a strategic restoration, a political elevation, a reconstruction of authority, but it was not the birth of settlement. Ẹ má bínú. 4. Authority was rebuilt, not transferred intact. The assertion that Atiba arrived as Alaafin suggests uninterrupted continuity from old Ọ̀yọ́ to Agoja. Atiba ò dé gẹ́gẹ́ bí Alaafin, Atiba dé gẹ́gẹ́ bí ọmọ ọba. Johnson's chronology does not support such simplicity. Atiba's authority emerged gradually. It was negotiated, contested, consolidated, and strengthened within a fragmented post-collapse landscape. His legitimacy was reconstructed in exile. He became Alaafin within a reconstituted order, not as the seated monarch of a functioning empire. Ṣé bẹ́ẹ̀ èèyàn ló wà lórí ipò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kọ́yọ̀lé ó tó fọ́, kọ́yọ̀lé ó tó wó, kí Fúlàní ó tó gborí ọba lọ, kí Fúlàní ó tó jẹ Ọ̀yọ́ tútú. Bẹ́ẹ̀ èèyàn kan ló wà lórí oyè. Ta ló wá fi Àtìbà jọba? Níbo náà ti fi jọba? Ṣọ́yọ̀lé ló ti jọba ní. Aláàfin Olúewu lọ́ba tó kẹ́yìn lọ́yọ̀lé. Níbo wá láti bá ti ń gbé authority ẹ̀ bọ̀? Ta ló appoint ẹ̀? Wo ló fi jọba? Ẹ lè change àwọn nǹkan kan. Ó wà glaring, kò ṣeé parọ́ ẹ̀. Kálẹ̀ láǹfààní láti yí gbogbo nǹkan ni, ẹ bá ti wá gbogbo òwe ìtàn káàkiri, ẹ bá ti dáná sun, ẹ bá ti pa gbogbo tí ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì rẹ̀. But lo and behold, kò sí èlé tó ṣeé ṣe fún yín bẹ́ẹ̀. Agbájá bá pin lọ́wọ́ oníjó, àyàngbèmí lu dòǹdó fàyà lójú agbo. He became Alaafin within a reconstruction. Okay. Not as the seated monarch of a functioning empire, but as a selfishly determined prince. Selfishly determined prince. Rebuilding power from the reins of one not for the household of Oromiyan, but only for himself. And that is the reason why. Tó ìjẹ́ wípé ọmọ Àtìbà nìkan ní ìjọba lọ́yọ̀ọ́ dòní, ìran Oromiyan bí mo yẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wọ́n ṣá establish ń bí. Ẹni tí ó jogún kógún ní pàtàkì tàn. Ọ̀rẹ́ mi tí mo ń sọ pé gbogbo èèyàn ń pa àlọ́ kò lè change gbogbo nǹkan tí mo ti sọ. Because they were all real, reality and factual. Òun náà establish àwọn kan. Professor Falola establish many. Ó sì láàlọ́ là ń pa. So tó mọ̀ tán ju Professor Falola lọ ní. Okay o. 5. Chronology clarifies the debate. The sequence is straightforward. Old Ọ̀yọ́ fell. The royal household scattered. Gbogbo àwọn ọmọ ọba pátápátá ǹjẹ́ òkùnkú. Àwọn tí ó gbàbòmí lọ gbàbòmí lọ. Atiba migrated. Atiba kúrò lọ́yọ̀ọ́lé. Òun náà bẹ̀rẹ̀ sí rìn gbèrègbè káàkiri kó tó dé Ọ̀já. Àgọ́ Ọ̀já already existed. Authority was not reconstructed there by Atiba only for his own lineage and not the household. Authority was reconstructed there by Atiba only for his own lineage and not for the household of Oromiyan. I've said all this for long. Eléyìí kan tó ń fẹsẹ̀ ọ̀rọ̀ mi mọ́lẹ̀ ni.
àwọn ò sínú aláàlọ́ ọ̀rẹ́ mi ò pìtàn ìwọ tó gbọ́n tó so gbogbo ọgbọ́n ilé ayé mọ́ra tó fẹ́ kẹ́lòmíì ọ̀gbọ́n mọ́ ìwọ nìkan tó mọ̀ tán ju àwọn tó nìtàn lọ. ẹnìkan fún mi stika mò ń padà bọ̀ láti wá kí gbogbo yín ẹ má bínú. Settlement proceed, Imperial relocation, reconstruction followed collapse, elevation came after refuge. Bẹ́ẹ̀ni, recognizing this does not diminish Atiba's achievements. ń ká dọ̀bálẹ̀ fárara kò pé a mọ̀ ga jù lọ bàbá dìde káti ẹ̀ wá gbà lóòótọ́ wípé ókè o àlejò ní wàlágọ̀ ọ̀já mọ̀dẹ́kì òdìnà ìpàlejò kọ́ làwọn nílé Ifẹ̀ títí dọ́là ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà nínú àwọn ìlú kan torí sábàbí ogun kò sí tó bàdé ń bẹ̀ ṣùgbọ́n ká mọ̀ wá gbìyànjú láti tún tàn kọ́ torí pa àti nígbàgbọ́ pa àti pọ̀ ju irú ìtàn bẹ́ẹ̀ lọ kálíbà wa ti jù bẹ́ẹ̀ lọ okọ̀ ọba wa ti jù bẹ́ẹ̀ lọ náà o ìmọ̀ kì í jẹ́ kéèyàn jẹ́ nǹkan kan mọ́ rárá o ní traces mọ́ rárá. Yes, tí gbogbo ọmọ káàró ojíire bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín nísìn pẹ̀lú ìtàn tẹ́ padà ń sọ yìí tí Ọ̀yọ́ padà ń sọ yìí at the end of the day Ọ̀yọ́ ò ní padà jẹ́ nǹkan kan mọ́ rárá. ràlẹ̀ràlẹ̀ sì ń bẹ lára yín tẹ̀sí fi ń sagbéjì ara ràlẹ̀ràlẹ̀ yẹn tún máa kú o. ẹ nídìí láti máa wú ìtàn míì jáde láti máa change narrative láti máa change narration. kò sí nǹkan tó bad èèyàn tó rówó kọ́lé àwa tá a rówó kọ́lé arẹ́ǹtì ilé ń bẹ adẹ́ ń sanwó síbẹ̀ adẹ́ ń gbégbé ayé àlàáfíà láńlọ́ọ̀dù ó ṣe nǹkan àpawọ́pọ̀ bá ṣe tẹ́nàtì ó ṣe nǹkan láńlọ́ọ̀dù ó jókòó bẹ́ẹ̀ tẹ́nàtì ó bímọ láńlọ́ọ̀dù láńlẹ́dì ó jókòó wọ́n bá wọn ṣe bọ́n ṣe ń bá wọn mú gbáná bá wọn máa wo nbí ìfẹ́ bá wà wọ́n mọ̀ bá wọn tó àga wọ́n mọ̀ ẹ̀ nímọ̀ pé láńlọ́ọ̀dù ní ẹ̀ nímọ̀ pé láńlẹ́dì ni kí ló burú tẹ bá fàgọ́ ọ̀já mọ́ra tẹ́ ẹjọ́ ń ṣe síwá tẹ́ ẹjọ́ ń ṣe sẹ́yìn kí ló bàdé ń bẹ̀ ẹ wá fẹ́ tún tàn kọ ẹ rò pé gbogbo wa sùn. Recognizing this does not diminish Atiba's achievement. On the contrary, it makes them more historically intelligible. His rise was not automatic inheritance. It was forged in crisis and deceit. Orí ẹ̀tàn ló dá lé lórí. Orí ẹ̀tàn yẹn náà lọ̀yọ́ base lé lórí. Yorùbá sì ní bá a bá fọ̀tẹ̀ dámi ọbẹ̀ yóò rú paná wọ́n wá nílé tá a fi tọ́mọ ìrì ọmọ ọ̀sẹ̀sẹ̀ ni ó wo ọjọ́ mélòó ọjọ́ wo ọdún wo oṣù wo ńlẹ̀ fẹ́ kọ́lé yín sórí ilẹ̀ fẹ́ fi tọ́mọ lé dà ẹ rí ẹwà real ẹwà straightforward for once. History deserves precision, not sentiment. Atiba did not arrive as a crowned monarch presiding over uninterrupted sovereignty. He arrived as a displaced prince or claimed to be a prince of old Ọ̀yọ́ pé bóyá gan lọ́jọ́ ọmọ ọba ṣùgbọ́n tó sàsọ fáwọn ni pé ọmọ ọba ló nǹkan sọ bẹ́ẹ̀ nìyẹn or claimed to be a prince of old Ọ̀yọ́ and begged for temporary shelter. ẹ gbà mí lálejò fúngbà díẹ̀. Who cunningly rebuilt authority in a land that already had a name and a history. That is not revisionism, it is chronology, a Agoja descendant union. So now pápápá ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi ṣé ká tú fídíò ọ̀rẹ́ mi ò pìtàn àbí ká fílẹ̀ dìgbà míì mo ti fẹ́ wọ wákàtí kan already ẹ jẹ́ kí n rí test èèyàn méje ẹ já debate ṣé kí n tẹ̀síwájú àbí kí n fílẹ̀ dìgbà míì táìmù tí yín ni mò ń wò ó. Èmi ò ní specific time. Go on. Okay, let's go.
Continue, go on. Let's see the video, sir. Who read must to? Okay, please continue. Put it on the ground. Yes, we get time. Oh, yes, continue. Please read. Oh, ó ti tán. Ẹ ti ní ká sọ. Now, ẹja farabalẹ̀. Ẹja gbọ́rọ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan ló sọ pé no, majority carry the vote. Àfi tí n bá fẹ́ ṣàbòsí lókù. Ẹ foríjì mi. Àwọn èèyàn ti sọ pé ká tẹ̀síwájú. God bless you. So ẹ̀yin tẹ́ sọ pé no, ẹ bá fara dà. God bless you too. Sẹ́gbà tí wọ́n gbé Ọ̀yọ́ lọ sí Ìgbòho so inú gbòho bẹ̀ àwọn kò pilẹ̀ sí gbogbo agbègbè bẹ̀ ká tó gbé Ọ̀yọ́ Ìgbòho kalẹ̀ so n kò sí ìyẹn bẹ̀ nígbàgbọ́ orí ilẹ̀ rẹ̀ náà ni. Ṣé a gbọ́ nǹkan tó sọ? Ó ní nígbà tí wọ́n gbé Ọ̀yọ́ lọ sí Ìgbòho ṣé kò séèyàn ní Ìgbòho kí wọ́n tó gbé Ọ̀yọ́ kalẹ̀ ńbẹ̀. Ìyẹn ni mo sọ lẹ́ẹ̀kan wípé kò sí ti jẹ́ Ọ̀yọ́ Ìgbòho. Àwa là ń pè bẹ́ẹ̀ fún wọn, àwa là ń gbà bẹ́ẹ̀ fún wọn. Kò sí Ọ̀yọ́ Ìgbòho, Ìgbòho remain Ìgbòho. Ọ̀yọ́ wá scott ní Ìgbòho ni, kì í ṣe pé Ọ̀yọ́ establish Ọ̀yọ́ ní Ìgbòho. Kí ló dé tí Ìgbòho ọmọ jẹ́ Ọ̀yọ́ Ìgbòho lónìí tó jẹ́ pé Ìgbòho ni wọ́n ń jẹ́? Tòká wá ní bẹ́ẹ̀ Ọ̀já àti Àtìbà sí lọ́rẹ́. Ọ̀já àti Àtìbà ò kì í ṣọ̀rẹ́. Àti sọ times without number. Wọn ò kì í ṣọ̀rẹ́ láti ibì kankan. Ọ̀já àti Àtìbà mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀já àti Àtìbà ṣe é rántí ní ọdún bíi mẹ́ta sẹ́yìn tí mo sọ̀rọ̀ yẹn. Nígbà bàbá wa Ọlọ́jà yìí náà ni tí wọ́n sọ ọ̀tàn mo wá kò rí bẹ́ẹ̀ àlọ́ lẹ pa mo wá sọ tí jójó lówó tàn. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Bàbá tó jẹ Ọlọ́jà lónìí ó ní wọ́n sọ ìtàn àgọ́ Ọ̀já òun wá sọ fún ọ wípé irọ́ lẹ pa àlọ́ lẹ pa òun wá sọ ojúlówó ìtàn. Sẹ́ẹ̀tì rẹ̀ ń tó mọ létú bí onílé rí, sẹ́ẹ̀tì rẹ̀ ń tó lè sọ̀tàn ìbí èèyàn ju onílé lọ. Ọ̀rẹ́ mi Òpìtàn Ìbàdàn lè sọ̀tàn yín ju ara yín lọ. Kẹ mọ́ bá sọ nǹkan kan yọ sọ̀tàn yín, ó lè sọ̀tàn mi gangan jù mí lọ. Ẹnìkan lára àwọn ọmọ wọn gbogbo wa sọ fún un ẹnìkan pàtàn lábàbà ló wí òun kò tí ì gbọ́ ìtàn kò tí ì mẹ́rin tó sọ̀tàn ọba mú fóònù ọba pè mí gbogbo náà lákú gbọ́ fọ́ọ̀sì nígbà yẹn ìbàdàn wọ́n lè sọ̀tàn kínní kankan ẹjọ́ ta ni mò ń bá sọ̀rọ̀ o ta ni ẹni náà tí mò ń bá sọ̀rọ̀ mo dá ọjà orúkọ tèmi ni Lájí Àdáàs ọba ní Allahu Akbar Allahu Akbar gbogbo tẹ̀tẹ̀ máa ń sọ òdodo gbogbo tẹ̀tẹ̀ máa ń sọ òdodo ni Allahu Akbar. Torí kí ló dẹ̀ fà èmi sọ bọ́rọ̀ ṣe rí ìgbà náà bàbá sọ wípé ibi tí bàbá àwọn máa ń gbin bàrà sí ibi tí wọ́n ń sin àwọn Aláàfin sùn ní irọ́ lélẹ̀ láti Ọ̀yọ́ ilé ibi tí wọ́n máa ń sin àwọn Aláàfin sí ni wọ́n ń pè ní Bàràdọ́là. Ó ní láti Ọ̀yọ́ ilé ibi tí wọ́n máa ń sin àwọn Aláàfin sí wọ́n ń pè ní Bàrà di ọ̀la. Mo wá ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi Òpìtàn ọba mélòó ni wọ́n sin sí Bàrà? Ọba mélòó lọ́yọ̀ọ́ ló fọwọ́ rọrí kú? Ọba mélòó lọ́yọ̀ọ́ nínú ìtàn Ọ̀yọ́ ló fọwọ́ rọrí kú? Àwọn mẹ́rin márùn tó sùn sí Ìgbòho ṣé Bàrà ni wọ́n sin àwọn náà sí? Gbogbo Ọ̀yọ́ tí ń tú ṣé the same Bàrà náà ni wọ́n ń gbókù wọn lọ? Ṣé torí pé Bàrà kan wà lọ́yọ̀ọ́lé lẹ fi create another Bàrà sí àgọ́ Ọ̀já? Àbí báwo? Tóró bìlí pé gbogbo nǹkan ló lè twist, gbogbo nǹkan ló lè change, gbogbo nǹkan ló lè sọ bí ẹni pọ̀ wà ń bẹ̀. Dárúkọ ọba mélòó ọlọ́yọ̀ mélòó ni wọ́n sin sí Bàrà ti tọ̀yọ́lé? Ọba mélòó wọ́n sin bẹ̀? Ńbo ni Bàrà òun wà? Sáà lè rókò àwọn ará Bàrà?
ǹjọ́ Ọ̀yọ́ tiẹ̀ ti gbìyànjú àti claim òkú Olúewu ń wọ́n jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọba Ọ̀yọ́ ńlọ́kú tó ń nù sájò tẹ́nìkan kan ò béèrè lájò orí wọn. Ọ̀yọ́ wà nínú ìlú tó yẹ kó panu mọ́. Ọ̀yọ́ wà nínú ìlú tí ó yẹ kó sọ̀tàn rárá. Ọ̀yọ́ wà nínú ìlú tó yẹ kó mẹ̀lẹ́ ń bẹ̀. Ọ̀yọ́ wà nínú ìlú tó yẹ kó mọ lọ́mẹ̀lọ́mẹ̀lọ́. Ọ̀yọ́ ò sínú ìlú tó yẹ kó gbógun dìde sí ìran káàró òjìrì kankan mọ́ láyé kan dìde kan sọ pé àwọn fẹ́ dúró tán pẹ̀lú èèyàn kankan nítàn gidi. Nítàn gidi. Ìwọ ní ọlọ́yọ̀ ló ní Ìgbòho. Meanwhile èèyàn ló ràn wọ́n lọ́wọ́ débẹ̀ o. Kì í ṣe pé wọ́n ní destination bíi tí wọ́n ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìfanintasatọ́nà wọn lọ. Ẹni tó ní destination lẹ́ni tó gbéra kó níbì kan tọ́lá ń lọ síbi báyìí wọ́n kàn ń rìn náà ní ibi tí wọ́n já sí wọ́n ti dúró ibi wọ́n ti rí èèyàn wọ́n ti dúró. Kí ló dé tán tún fi kú Onígbòho tán tún fi kóra wọn padà wá sí Kàtúngà. Ká tún ga Ọ̀yọ́ padà bẹ̀. Ká tún ga Kàtúngà. Nígbà wọn tún wí ọ̀gá ọ̀wọ́lẹ̀ ẹ̀dá wo lọ wọlẹ̀ ẹlẹ́bù wọlẹ̀ bí ta ní wọlẹ̀. Kò sẹ́ni tó sọ pé ọ̀já wọlẹ̀ rí kò sẹ́ni tó sọ pé ẹlẹ́bù wọlẹ̀ rí. Àwọn Àtìbá tàn wọ́n lọ wọ́n sì pa wọ́n sójú ọ̀nà ńbẹ̀ náà. Ntí gbogbo tèmi sọ láti bẹ̀rẹ̀ nìyẹn kò sẹ́ni tó yẹ bá sọ pé ọ̀já wọlẹ̀ àwọn ọmọ ọ̀já gan sọ pé bàbá àwọn wọlẹ̀. Wọ́n ní Àtìbá dalẹ̀ àwọn òbí àwọn. Ọ̀dẹ̀ tí mọ̀ pé àwọn méjì tán lẹ́nu ńbẹ̀ náà nìyẹn. Ọ̀rẹ́ mi sọ̀tàn kábíyèsí ọlọ́jà ọ̀rẹ́ mi ní ó ní bàbá yín ọ̀já ó ní òbí mọ́ o ọlẹ́lẹ́bù àbúrò rẹ̀ ló bímọ o á gbọ́ débẹ̀. So ẹ sọ bí tẹ́yìn ti wá fún wa bóyá ìsọmọ ẹlẹ́bù bóyá ìsọmọ ọ̀já gangan bóyá ọmọ ẹlẹ́bù lẹ́yìn bóyá ọmọ àìlù mọ́ lẹ́yìn bóyá ìdẹ̀tàn mọ́ kankan nù wọn kábíyèsí. Ọdún wo ìtàn 19th century lèyàn wọlé kẹfà tẹ̀ tí fà lọ́bọ̀ ti pẹ́ ṣé bí gbogbo ìtàn bá sojú mi ìtàn 19th century o lè má sojú mi o bàbá tó bí bàbá mi ó sojú rẹ̀ mo àtọ̀tọ̀jọ́ ọ̀wọ́lẹ̀ Ogun Ọ̀tẹ̀fọ̀n ni ló ti bó mi lọ Ogun Elédùwẹ̀ ilẹ̀ ẹlẹ́bù àbúrò rẹ̀ náà ti bó mi lọ Ogun Elédùwẹ̀. Ẹ wá já béèrè lọ́wọ́ ọ̀rẹ́ wa pàtànpàtàn ọ̀já bógun lọ lógun Ọ̀tẹ̀fọ̀n ẹlẹ́bù bógun lọ ó bómi lọ lógun Elédùwẹ̀ bóyá sọ ẹ dákun ẹ tó ra sticker fún mi ọkàn mi wà lára yín mo fẹ́ appreciate yín but okay. Megro.